nínú ọ̀la tó bá wá tún di níwòyí àgbọ̀dún síbi lèmi èlé ni ìgbà lèmi èlé ni ìyàwó lèmi èlé ni. Àyìnkẹ́ Yẹ̀rú Akéwì ló ń sọdún lónìí o. Èní láyájọ́ ọjọ́ tí a bí mi sáyé, ọjọ́ tó ń kí yeye pópó ọwọ́ lómi, ọjọ́ tó ń kí yeye tó bí mi sáyé pópó oríire ọmọ jòjòló tó ṣẹ̀ṣẹ̀ wálé ayé. Èní wá ní sọjọ́ bí mi kórí jẹun pẹ́ láyé. Ọdún kan ó wà nídé o, ọdún kan ó wà nídé o, ká mọ́ ṣe rọ́mọbì lórí àtẹ. Ojoojúmọ́ lẹ́mọ̀ rí mi wò bí ìran. Àyìnkẹ́ dúpẹ́ lọ́wọ́ orí o, mo dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá mi fa. Ọ̀pọ̀ lájọ sọdún tó kọjá o, ọ̀pọ̀ lájọ sọdún tó kọjá kán ti kú wọ́n ti lọ. Àwọn máa ti rọrùn ààrẹ mọ́bọ̀ o, a ò fi yọ̀ wọ́n o, mi ò fi yọ̀ wọ́n o, mo fi ń gbórúkọ Ọlọ́run ọba ga ni. Àyìnkẹ́ o, Àyìnkẹ́ mo fẹ́ relé àwọn bàbá mi fa. Ọ̀yán ní ilé o, Ìyẹ̀rú Ọ̀yán ní sẹ́lẹ̀ bàbá mi. Ìyẹ̀rú ni mi ọmọ Bánìjà mọ́ jẹ̀bi ẹni. Ìyẹ̀rú ni mi mo fìràn mo jàre ọ̀rọ̀ nínú ilé ọba, mo jàre ọ̀rọ̀ mo mọ́dù lóye. Èrò jáwọ́ síta mo tà tán o, bí wọn ò wí wọn ní sísan ló san Yẹ̀rú lóde ògbógi tó sudán kankankan. Àwa lọmọ ògbónìyàn máa fi sọ̀rọ̀ joyè. Ògbó bọ̀lẹ̀ ní tòwú, àrìnrìn bàbá tó bí wa ń ta sọ, àjùbà nílé ọ̀ka. Ará mi ta mẹ́fà èmi rẹ̀ ta, ọlọ́lọ́ta mi àrèjì. Sọ̀gìdọ̀rí Yẹ̀rú ta méjì mo rọ̀ kan, ọ̀kan tí mo rà lódò ó dọmọ lé mi lórí. Nínú ilé àwọn bàbá tó gbé bíbí lọ́mọ gangan. Ará àròdò abirun pẹ̀lẹ́, abilọ́yọ̀ ọmọ pègbè pọ̀ kó tú mi síbi létí rí ọmọ onílé àǹdodo. Pẹ́pẹ́pẹ́ lásán àwọn ọ̀tán o, ẹlẹ́gọ̀dọ̀ ní ti àwọn Ìjẹ̀ṣà. Èyí tó yẹ mí lọ́jà ní ẹ̀rà wálé o, èyí yẹ mí lọ́jà ní ẹ̀rà wálé. Kí n rí njó ṣẹ̀ṣẹ̀ gúdú ọlọ́yẹ níwájú ọba. Wọ́n lu kó sórí mi òwú lọ́jọ́ ọjọ́ sí o. Wọ́n lu àgèrè wọn ò pàṣẹ ẹ̀dá. Ìgbà tí wọ́n lu Yẹ̀yẹ̀ Rùgbá, mo bá bọ́ síjó, mo jíjó Yẹ̀yẹ̀ Rùgbá níwájú ọba. Wọ́n kì í jíjó ọlọ́yẹ kó dùn mí o, wọ́n kì í jíjó ọlọ́yẹ kó dùn ràn bàbá mi. Ebi nínú ilé àwọn bàbá tó gbé bí mi lọ́mọ gangan ni. A kì í nílé bàbá ká má nílé yeye. Mẹ́bí Ìyẹ̀rú Ọ̀kín ọlọ́fà mọ̀jọ́ máa bí sùjó kọ, ṣé bó ní sẹ́lẹ̀ yèyé nífa. Ìyẹ̀rú Ọ̀yán o, Ìyẹ̀rú Ọ̀kín o, Ìyẹ̀rú ti wá dínkù pọ̀ lọ́dọ̀ mi. Mo fi ní ẹ fi Ìyẹ̀rú bẹ̀ mí o, ẹ fi Ìyẹ̀rú bẹ̀ mí o. Bínú bá